a kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yìn ló lè fẹ́ wa káàkiri àgbáńlá ayé pátá o lẹ́nìí a wà níbi tí àwọn àgbáríjọpọ̀ gbogbo àwọn òṣèré pátá tí wọ́n ti ń ṣèrántí olóògbé sisi quadri ìyẹn ta mọ̀ sí mr tọ́lání oyèbámíjì quadri àdúrà ni gbogbo wọn wá ṣe fún lẹ́nìí o àti pé wọ́n sì fẹ́ ṣètò kan ta mọ̀ sí candle night fún ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí ká máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní kọ̀ọ̀kan ìjèjì irú ìhà wo ni olóògbé sisi quadri pọ̀ sí wọn. Orúkọ mi ni Yafe Atinuke Toluwa ni tí gbogbo èèyàn ti mọ̀ sí Mama No Network. Kí lẹ lè sọ fún ní gbogbo nǹkan táwọn tó gbogbo adébàá ní àṣálẹ̀ yìí. Kò sí kan méjì tó gbogbo adébàá nítorí ìpọ̀lísì ọmọ Afẹ́mi ìlú torí ẹ̀wà mi bá ilé ní. So, àwọn kílẹ̀ lè tó bá ń kúrò pa relationship yín láàrin àtúnwò àti gbẹ́jọ́ ṣiṣẹ́ sí kò kílẹ̀ tó bá ń pa yín. Èmi àti ẹ máa ń ṣiṣẹ́ dáadáa, èmi àti quadri máa ń ṣiṣẹ́ dáadáa, pàápàá jùlọ máa ń ṣe màmẹ́ dáadáa nínú fíìmù. Mo máa sábà máa ń ṣe màmẹ́ nínú fíìmù. Apart from yẹn gan fúnra ẹ̀ gan, wọ́n fẹ́ quadri jẹ́ ẹni tó yẹ pé a jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tí quadri bá kọ̀ pé òun ò fẹ́ ní location yìí náà máa kọ̀. Tẹ́mi bá kọ̀ pé mi ò fẹ́ quadri náà wọ́n bá mi kọ̀ ni pé sẹ́ẹ̀ àníkọ̀ tí àgbè sùúrù àfẹ́ tẹ́ẹ̀ bá ti ṣe òun náà ní báyìí ṣiṣẹ́. So a lè gbọ́dọ̀ síra wa lẹ́nu dáadáa. Ní gbogbo December yẹn a jọ wà ní. Ó dẹ̀ jẹ́ wípé mo páàkì mọ́tò tèmi sílẹ̀. Mọ́tò ti tiẹ̀ là ń gbé káàkiri. A dẹ̀ dá máa pàdé ní 24. Ní 2024, kí wá padà mọ̀ wípé òkú quadri ni máa lọ pàdé ní wò. Kí Ọlọ́run bá mi tẹ sáfẹ́fẹ́ rẹ̀ torí ọmọ tó dáa ni. Ẹni tí ó dẹ̀ máa ń dùn fún ẹni tí ó bá ń gòkè ni. Kì í ṣe àwọn tó máa ń banújẹ́ sí nǹkan oníkan. Mo wá fi àsìkò yín gbàdúrà fáwọn comedian tó kù náà. Kí Ọlọ́run fún wa lókun àti agbára. Kí Ọlọ́run má jẹ́ ká rí àtẹ̀yìnkù mọ́. Ọlọ́run má jẹ́ ká kú kó òjijì. Torí wípé àwa comedian gbogbo nǹkan tá à ń rí òun là ń manage. A ṣe jura wa lọ. So Ọlọ́run má wàá jẹ́ kó jẹ́ pé ipa máa yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run má jẹ́ ká kú. Àtẹ tó kéré nínú wa, àtẹ tó dàgbà nínú wa. Ọlọ́run má pa ẹnìkọ̀ọ̀kan nínú àwọn comedian. Tó kí wá ní àmọ̀ràn yín fún àwọn comedian situation dídè bọ̀ láti ṣe pẹ̀lú ẹ̀yìn ìgbésẹ̀. Àmọ̀ràn fún wọn ju pé kọ́ ṣe jẹ́jẹ́. Alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa. Èlé tí tó gbére ìṣọ́lẹ̀. So èyí tó ti jù náà ni pé ká ṣe jẹ́jẹ́. Kí wàá wá dáa. Kí ni wá mọ́ sẹ́nì kejì. Ká má gbèrò àti gbẹ́rì kan ṣubú. So kò sí nǹkan tá a fẹ́ sọ fún wọn. Onínú ló máa mọnú. Ẹni tọ́nà bá ti dá dáadáa láti ilé wọn wá. Tó bá jáde sáàrin èrò ẹ mọ̀. So ìyẹn kọ́ ló ṣàmà sọ fẹ́ níbọ̀dì pé ìwà dáadáa ni kẹ máa wò. Kí wọ́n ní last memory tẹ́ past you for the jọ sọ last àbí jẹjọ ṣe gbẹ̀yìn. Nǹkan tá a jọ ṣe gbẹ̀yìn náà ni pé a jọ sọ̀rọ̀ wípé a máa pàdé ní 24. Nígbà tí èmi àti ẹjọ́ ṣiṣẹ́ tán ní ọ̀nà bọ́ọ̀sì a dẹ̀ ṣe fídíò pé a lọ. A dẹ̀ sọ pé a jọ máa pàdé ní 24. Ìgbà tá a dẹ̀ máa fi pàdé yẹn náà. Lórí location tó wà tó fi sìnkì yẹn náà, èmi ni mo tún ṣèyẹ ẹ̀ bẹ̀. Ṣùgbọ́n kò lè ṣe é nígbà tí tìrí yẹn bẹ̀rẹ̀ ló fi sọ pé kò máa lọ lé. Sori òfin lè kọ́ tí náà ti ṣiṣẹ́ yẹn mọ́. Àdúrà fún wọn ní ọjọ́. Àdúrà. Ṣé fún kọ́dù? Ṣé ilé yẹn bá wùwà ìpè? Ẹ bá ń gbàdúrà fún. Ṣé àmọ́ ìpè pè yẹn á máa jà? Tí yẹn bá wùwà àdúrà tí yẹn ṣe pè fún, àdúrà máa fún ara ẹ̀ bèrè. Ní ẹnu ìgbà tí ó fi kú láti jẹta ìmọ̀ kọ́ ọgbọ́n látara kọ́dùrì because ẹ jẹ́ ká ṣe dáadáa. Wọ́n ṣe pé ká máa ṣe wà burúkú lábẹ́rẹ́ ká máa ṣojú ayé lórí mídíà. Kọ́dùrì ṣe dáadáa. Ó ṣe dáadáa sílùú. Ó ṣe dáadáa sẹ́bí. Ó dẹ̀ ṣe dáadáa sáwọn àkọ́lé ìzẹ̀ náà. So àdúrà ti bá a. Ọlọ́pàá tó sáfẹ́fẹ́ rẹ̀. Àdúgbò ọlọ́pàá tó wà tí ò lè ṣe. Ọlọ́pàá àdáni ẹ̀ṣẹ̀ jí. Àwa náà ká máa ṣèkú. Èmi gangan ní network máa ṣèkú báyìí o. Orúkọ tèmi ni Wàsí Babalọla People Comic Kingdom Voice. Actor ni mí. Bẹ̀rẹ̀ wá sí ẹ̀rẹ̀ mi sọ. Ṣé rí ilé ayé ta wà yìí? Gbogbo nǹkan tá a máa ń ṣe láyé ló ká máa ní sùúrù. Ọ̀gá wa ni. Bọ́dà mi. Ẹ̀gbọ́n mi ni. Àlàyé mi ni. Gbogbo nǹkan ló jẹ́ sí mi. Tó ti fi kú ṣàgbà sí wa lé mi. Àwọn ò ní àdúrà kan tá a lè ṣe. Ìwọ tó bá ṣe dáadáa àdúrà máa tẹ̀lé. Tó bá ṣe dáadáa náà àdúrà tẹ̀lé. Wọ́n tó bá ń kò ṣe nínú ayé náà. Ìgbẹ́ náà ọwọ́ Ọlọ́run ló wà. Mo ò ní sọ̀rọ̀ jù báyìí lọ báyìí. Senior colleague tó kí wọ́n ní bí ohun tẹ̀lé tí wọ́n ń pa ìgbà tó pọ̀ yín láàárín ẹ̀mí dèjì.
abasepo mi ni laarin ati Mr. Quadri. Number 1 Mr. Quadri je Déàth Sisi Quadri number 1 je Déàth Sisi repetable. Ko ni gbiraga. Ta pa sta ko ni ko ma se le gba be ma ni pe awon kan ma mo ti awon kan mu to ni won awon kan ma mu sika. Mr. Quadri je yan kan to wa to je pe mu lo ko mu sika. Ko mo ti. Ko de fi be like obirin pupo kan ma se pe bi a to bo like obirin. Ni ko like obirin. So kọlọ nṣanu wa ni so oro po leyin oro I don't know. So you go se je ko ma ni sa fe ko lo o lo feran e ju awa lo ko je bo se je o ru ko mi ni ayo ba me fasin ati gba e mo si ke ran ma je ni kini relationship e pelu e se mo ti ti mo le so ton tori olugboje yan kan to je pe o ma encourage you gan o je da to ye pe ti yan ba wo pe nkan to n se yi o ti so o je n to ma ye ko pe ma le le n to ya se bayi se bayi se bayi se wa o je n to ye pe wa submitive gan eni gan fun ara mi la ba to le gbe ti ku mi o le so npe ni bayi o tun le se to ma se fun to ye pe ti ma kin se ni to ma ni iye bayi lo ma gba ko to decent mi to ba to wi pe mi to ya film leyin osu bi meta si merin a tun pe mi kilo nse ni ma ni eya e mo be se so eyan to da fun kon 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 ni apart from pe jo nse kan na ati jo di family. Okay, kini last time we ti e share to di pe gba o leyin won last abeokuta lati ra last ojo yen normal normal e mo wa actors awa comedian ta ba ri awa a ko le se comedian ka ko le ka ma kira wa. So wa pa lori set kan labekuta wa si owo ya lo direct movie so owo e wole just no bun mi ki won ja jade e wa bo ta mo fe lo ching na e ma jere ah kini kan iwe akon je ta mo mi kini kan ah mo ri enu lele ko mo ni ma binu mo ni na mi ko mi ba eni mo fe won boye ri ma be ri na omo ya mi kini kan oro wa o oro wa ta ma so awon ni check kan ta fe se o so ibi ta ba tu ti wa rera awon ni lori set kan ni side your father yen side location ipin yen so location na je ka mo pe awon ga ọpọlọpọ àwọn actors tó dé wá sẹ́ẹ̀tì ẹ̀nà àwọn náà ni wọ́n coordinate everybody dé bẹ́ẹ̀ so abẹ́kúta láti rẹ̀ fast. So advice wo ni ẹni fún àwọn upcoming actors tí yóò wọ̀ lẹ́yìn? Àmọ̀ràn tí mo máa gbà wọ́n ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Sisi Quadri yìí ó ti gbíjà láàrin ọ̀pọ̀lọpọ̀ celebrity màtúmùdẹ̀ wà rẹ̀mùdẹ̀ pé wọ́n pé òkú ọlọ́mọ àsìnsìntàn ni Sisi Quadri dá sí gbogbo èèyàn so anybody bá design lọ́la pé òun fẹ́ ṣe nǹkan kan fún Sisi Quadri anybody gbọdọ̀ hold it torí pé ìyá àtà máa ń kọ síra wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni so Sisi Quadri a gbọ́dọ̀ wò nínú ìwà àti ẹni àwòkọ́ṣe ni kì í ṣe ni àríkọ́gbọ́n ẹni tí wọ́n gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe látara ẹni káàánú máa wò pé ọjọ́ kan náà àánú máa pọ̀ kọ́nà ọjọ́ kan ló dínà síra wa so káàánú máa wò pé ká máa try láti máa encourage àwọn so bẹ́ẹ̀ jẹ́ náà. Kílẹ̀ bá ṣe prayer fún mi. Christian lèmi àdúrà mi sí ọlọ́run wa ni pé kọ́lọ́run bá mi pa àṣìṣe wọn rẹ kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ aláàánú kan ṣo tó jẹ gbogbo ẹran aláàánú lọ torí pé máa dìgbà irọ́ ni o aláàánú kan ṣoṣo tó máa gbé bùkátà àwọn ọmọ yẹn ju bí bàbá wọn ṣe lè gbé lọ kọ́lọ́run bá mi darí ẹ̀ sí wọn ilé tó wá kọ́ kó má dì wọn tó máa padà gbé tà ní gbàǹjo. Ìgbà tó wà ayé ń rí dáadáa látàárẹ̀ pé wá lọ tọ́nà gbogbo nǹkan tí ọlọ́run dá ní àlùbáyẹ́kà sínú ìdílé yẹn kọ́ran máa mọ̀ pọ̀ kọ́ran lè bá ara àwọn òbí wọn náà lójú.